ẹ kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde ẹ jẹ́ kí á gbàdúrà bàbá ayérayé àgbé yín ga nítorí ẹ̀yin ni ọlọ́run wa fún àánú àti ojú rere láti tún rí ọjọ́ àbámẹ́ta mìíràn nínú oṣù àṣepé àdúpẹ́ nínú pé òfin ìhọ̀lá ẹ̀yin olúwa mú jẹ́ kí ọmọ pàǹdọ̀rọ̀ wa kó máa dàgbà ògo ní fún orúkọ mímọ́ yín fún oore ọ̀fẹ́ ńláńlá tí kò ṣeé fowó rà àti pé lè ní ọjọ́ àbámẹ́ta yìí o àbá rere tí ẹni fún wa àti ti ara wa Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ rọtí ọgbọ́n lè ní kó ṣe ayé àti ọkàn wa ní eré tó ti àgbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa àmín ní orúkọ Jésù. ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ èní ogúnjọ́ ọjọ́ àbámẹ́ta ogúnjọ́ oṣù keje. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé bọ̀wọ̀ fún àwọn alàgbà bọ̀wọ̀ fún àwọn alàgbà. A mú àkọ́sórí wa nínú ìwé Lífítíkù orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n. Lífítíkù orí ọ̀kọ̀kàndínlógún ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n. Kí ìwọ kí o dìde dúró níwájú orí ewu o, kí o sì bọ̀wọ̀ fún ojú arúgbó, kí o sì bẹ̀rù Ọlọ́run rẹ, èmi ni Olúwa. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Tímótì kìíní orí ìkarùn ẹsẹ̀ ìkẹta. Ìwé Tímótì kìíní orí ìkarùn ẹsẹ̀ ìkẹta. Má ṣe bá alàgbà wí o, ṣùgbọ́n kí o máa gbà wọ́n ní ìmọ̀ràn, máa gbà wọ́n ní ìyànjú bíi bàbá, àwọn ọ̀dọ́mọkùnrin bíi arákùnrin, àwọn àgbà obìnrin bíi ìyá, àwọn ọ̀dọ́mọbìnrin bíi arábìnrin nínú ìwà mímọ́. Bọ̀wọ̀ fún àwọn opó tí ń ṣe opó ní tòótọ́. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ní ayé òde òní, ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ wọ́n rò pé àwọn ju àwọn alàgbà lọ nítorí wọ́n gbàgbọ́ pé àwọn ríta jù wọ́n lọ. Àgbà ni àgbà máa jẹ́ o, láì wo ìwé tí wọ́n kà tàbí ìṣúwọ́ná àti tàbí ipò wọn láwùjọ. Àwọn ènìyàn gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àwọn àgbà tí wọn kò bá fẹ́ kí ègún kí ó wá sí orí wọn. Ìwé Dìtàlórómì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìndínlógún. Ẹsẹ̀ àkọ́sórí wa tòní sọ pé nígbà tí o bá rí alàgbà tí ó bá ń bọ̀, o gbọ́dọ̀ dìde láti bọ̀wọ̀ fún àgbà náà. Má ṣe jẹ́ kí àgbà kọjá lọ́dọ̀ rẹ láì ṣe wípé o kí o. Tí àgbà bá gbé nǹkan lọ́wọ́, o gbọ́dọ̀ sáré sí i, kí o sáré sí wọn kí o sì ràn wọ́n lọ́wọ́ láti gba ohunkóhun tí wọ́n lè gbé lọ́wọ́. Nígbà tí alàgbà bá ń sọ̀rọ̀, má ṣe sọ tìrẹ padà lójú ẹsẹ̀. Jẹ́ kí àgbà náà parí ọ̀rọ̀ tí ó ń sọ. Fi etí sí ohun tí Éliámù fi ṣe àwòkọ́ṣe nínú ìwé Jóòbù orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹrin. Ǹjẹ́ Éliámù ti dúró títí Jóòbù fi sọ̀rọ̀ tán? Nítorí tí àwọn wọ̀nyí dàgbà ju òun lọ ní iye ọjọ́ síwájú sí. Nínú ìwé Jóòbù orí ìkejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹfà, Éliámù kò sọ èròǹgbà rẹ̀ nípa sísọ̀rọ̀ pẹ̀lú ọ̀wọ̀ sí àwọn àgbà. Ó sọ pé ẹ̀rù ń ba òun láti sọ̀rọ̀ nítorí òun wà níwájú wọn. Ní ẹsẹ̀ kẹjọ, ìwọ yóò rí i pé Éliámù ní òun ni ẹni tí ó sọ àwọn ọ̀rọ̀ tí ó sábà máa ń lò, ṣùgbọ́n ẹ̀mí kan ni ó wà nínú ènìyàn àti ìmísí Olódùmarè ní sì máa ń fún wọn ní òye. Dájúdájú ó jẹ́ ọlọ́gbọ́n, ó sì ní òye láti ọ̀dọ̀ Ọlọ́run. O kò lè wí pé o kún fún ẹ̀mí mímọ́ kí o sì máa rí àwọn àgbà fín. Irọ́ nìyẹn o. Ní báyìí o lè wí pé tí àgbà bá wá ṣe ohun tó burú jáì tí a kò retí láti ọ̀dọ̀ irú àgbà bẹ́ẹ̀. Bíbélì sọ nínú ìwé Tímótì kìíní orí ìkarùn ẹsẹ̀ ìkíní dé ìkẹta pé o kò gbọ́dọ̀ bá àgbà wí o. Ó lè yà ọ́ lẹ́nu pé nígbà tí Éliámù ṣe àwọn nǹkan tí mo tọ́ka sí nínú ìpìnrọ̀ tó ṣáájú, inú bí i gidigidi sí àwọn àgbà. Ó bínú sí Jóòbù nítorí Jóòbù ṣe ìwà òdodo àṣelékè. Ó dá ara rẹ̀ láre dípò Ọlọ́run. Síbẹ̀ ó ní sùúrù fún kí ó parí ọ̀rọ̀ sísọ kí ó tó sọ ìmọ̀ràn rẹ̀ pẹ̀lú ọ̀wọ̀. Má sọ pé o ní ìbínú mímọ́
kí o sì sọ̀rọ̀ sí àwọn àgbàlagbà pẹ̀lú àrífín. Má sọ pé ò ń jà fún Ọlọ́run kí o sì máa rí àwọn àgbàlagbà fín. Kò sí bí alàgbà ṣe lè jẹ̀bi tó. O gbọ́dọ̀ fi ìmọ̀ràn rẹ hàn fún wọn pẹ̀lú ọ̀wọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀ kí o má sì ṣe rí wọn fín rárá. Kókó ìṣe ọmọ Ọlọ́run tòótọ́ sábà máa ń bọ̀wọ̀ fún àwọn àgbà láì wo ipò wọn. Ọmọ Ọlọ́run tòótọ́ máa ń bọ̀wọ̀ fún àwọn àgbà láì wo ipò wọn. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa fún mi ní oore ọ̀fẹ́ àti ìtẹríba láti bọ̀wọ̀ fún gbogbo àgbààgbà tó yí mi ká. Àwọn àgbààgbà tó yí mi ká, Ọlọ́run ìyanu, jọ̀wọ́ fún mi ní oore ọ̀fẹ́ láti bọ̀wọ̀ fún wọn. Àti pé àwọn ọ̀dọ́ wa ayé òde òní, Olúwa fún wọn ní ẹ̀mí ìbọ̀wọ̀ fún àgbà o, kí wọ́n má máa yájú sí àgbà, kí ọjọ́ wọn kí ó lè pẹ́ lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run wọn fi fún wọn. A dúpẹ́ nítorí tí ẹ ti gbọ́. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa comment, kẹ máa share, káwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kí ó bùkún fún wa o. Ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.